Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́ ògo ni forúkọ yín. A gbé yín ga lórúkọ Jésù. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa fún ìrànlọ́wọ́ àtàánú tá a tún rí gbà lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọwọ́ agbára yín tí ò fà sẹ́yìn lọ́dọ̀ wa. A dúpẹ́ àánú yín tí ò ká kúrò lórí ayé wa. A dúpẹ́ àtìlẹ́yìn. A dúpẹ́ ìfẹ́ tó fẹ́ wa. A dúpẹ́ àánú tó fi ń pa wá mọ́. A dúpẹ́ ọ̀nà wa, ìrìn wa nígbà gbogbo. A dúpẹ́ lílọ àti bíbọ̀. A dúpẹ́ ìjáde àti ìwọlé. A dúpẹ́ oore ọ̀fẹ́. A dúpẹ́ oore ọ̀fẹ́. Ọlọ́run, a dúpẹ́ oore ọ̀fẹ́ tá à ń rí gbà lọ́dọ̀ rẹ. A dúpẹ́ ìwọ ló ń bá wa ṣe é. Ọlọ́run, ìwọ ló ń ràn wá lọ́wọ́. Ọlọ́run, ìwọ ló ń sojú rere fún wa. Ọlọ́run, ipá rẹ àtagbára rẹ ló gbé wa ró. Ọlọ́run, àánú rẹ ló gbé wa ró. Ọlọ́run, oore ọ̀fẹ́ àtàtìlẹ́yìn rẹ la rí gbà. Ìwọ nìkan lọ́lọ́run, kò sí ẹlòmíì. Ipá tó ń bẹ láàyè, agbára tó ń bẹ láàyè, àtìlẹ́yìn tí òjòjú ó tì wá nígbà kankan. Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, a yìn ọ́ nítorí wípé ojú rẹ ń bẹ lára wa. A dúpẹ́ ìfẹ́ rẹ ń bẹ lórí ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣubú, ọ̀pọ̀lọpọ̀ ni ò dìde mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti di ẹni àná, ọ̀pọ̀lọpọ̀ ló ti dẹni ìgbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ti lọ sí ìsà òkú. Oore ọ̀fẹ́ làwa rí gbà tá a sì wà láàrin àwọn alààyè. A sọ wípé ẹ ṣé o, Ọlọ́run tó sojú rere sí wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ fàánú dáríjìn. Ọlọ́run, àwa bẹ̀ ọ́ ní o, torí pé ẹlẹ́ṣẹ̀ ni wá, nítòótọ́ la ṣẹ̀, nítòótọ́ la ti mójú ògo rẹ bínú. Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ẹ fàánú dáríjìn. Ọ̀pọ̀lọpọ̀ wa dá ẹ̀ṣẹ̀ wa mọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì ni ò dá ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ̀. Ṣùgbọ́n èyíkéyìí tó wù kó jẹ́, a ṣáà bẹ̀ ọ́ ni nítorí orílẹ̀-èdè wa. A bẹ̀ ọ́ nítorí ìlú wa. A bẹ̀ ọ́ nítorí ìdílé tá a ti jáde. A bẹ̀ ọ́ nítorí àwa fúnra wa. A bẹ̀ ọ́ nítorí àwọn ọmọ tá a bí. A bẹ̀ ọ́ nítorí àwọn tó bí wa. Àánú la béèrè fún Olúwa lórúkọ Jésù. Ọlọ́run, ẹ fàánú dáríjìn. Bàbá, a fẹ́ rọ́ agbára rẹ, nítorí ìwọ ni Ọlọ́run, kò sí ẹlòmíì. Lórúkọ Jésù, lórí ọ̀rọ̀ wa, ẹ̀mí mímọ́, ó yá rìnrìn agbára. Lórúkọ Jésù, ó yá rìnrìn agbára lórí orílẹ̀-èdè yìí. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́, lórúkọ Jésù, Olúwa ẹ rìnrìn agbára. Ẹlẹ́dàá, ẹ rìnrìn agbára lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run, ẹ rìnrìn agbára. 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 Ẹ rìnrìn oore ọ̀fẹ́ lórúkọ Jésù. Ọlọ́run, ẹ rìnrìn oore ọ̀fẹ́. Ọlọ́run, ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀. Ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀. Ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀ lórí orílẹ̀-èdè yìí. Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀. Ọlọ́run, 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 ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀. Àwa bẹ̀ ọ́ ní Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù. Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀ láti òkè dé ìsàlẹ̀, látòrí aláṣẹ ìjọba títí dórí àwọn ará ìlú. Ọlọ́run, ẹ ṣílẹ̀kùn àánú sílẹ̀. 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 Gbogbo ẹranko èṣù tó ń rìn gbòòrò kiri, tó ń pariwo òǹgbẹ ẹ̀jẹ̀, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́, ẹ fẹ̀jẹ̀ Jésù kì wọ́n lẹ́nu. Ẹ fẹ̀jẹ̀ Jésù pa wọ́n lẹ́nu mọ́. Ẹ fẹ̀jẹ̀ Jésù pa wọ́n lẹ́nu mọ́. Ẹ fẹ̀jẹ̀ Jésù pa wọ́n lẹ́nu mọ́. Ó ní wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó, gẹ́gẹ́ bí wáìnì dídùn. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹranko èṣù tó ń rìn kiri nígboro, tó ń pòǹgbẹ ẹ̀jẹ̀, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá jẹ́ kán mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó. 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 Ìrọ́kẹ̀kẹ̀ ogun lórílẹ̀-èdè yìí, ẹ̀mí mímọ́, ẹ gbé mì lórúkọ Jésù. Ọlọ́run, ẹ gbé mì. Ọlọ́run, ẹ gbé mì. Ọlọ́run, ẹ gbé mì. Àwa ò fẹ́ ogun lórílẹ̀-èdè yìí o. Ẹ̀mí mímọ́, ẹ gbé mì lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Ọlọ́run, ẹ gbé mì. Ìdásí nínú ìjọba la béèrè fún Olúwa lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdásí rẹ nínú ìjọba la béèrè fún Olúwa, torí Bíbélì sáà sọ wípé ìwọ Ọlọ́run ló ń ṣèjọba nínú ìjọba ènìyàn. Ìwọ Ọlọ́run ló ń ṣe ìṣàkóso nínú ìṣàkóso ènìyàn, tí ènìyàn fi ń pera rẹ̀ ní ìjọba tàbí ọba. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwé òwe sọ wípé nípa rẹ ni àwọn aláṣẹ ń pàṣẹ. Nípa rẹ, Ọlọ́run, ni àwọn ìjọba ń ṣe ìjọba. Alákòóso ń ṣe ìṣàkóso. Bẹ́ẹ̀ ni nípasẹ̀ rẹ ni àwọn adarí fi ń darí. Ọlọ́run tí ayé ń darí nípasẹ̀ rẹ̀. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, a fẹ́ ìdásí rẹ láti òkè dé ìsàlẹ̀. Olúwa,
a fẹ́ ìdásí rẹ nínú ìjọba orílẹ̀-èdè yìí, a fẹ́ ìdásí rẹ Ọlọ́run, a fẹ́ ìdásí rẹ nínú ìjọba orílẹ̀-èdè yìí Ọlọ́run, a fẹ́ ìdásí rẹ nínú ìjọba orílẹ̀-èdè yìí Ọlọ́run, a fẹ́ ìdásí rẹ ní ti ọgbọ́n àwọn alákòóso, ní ti ìmọ̀ràn àwọn agbaninímọ̀ràn, ní ti èrò àwọn tí wọ́n ń ronú nípa ìgbésẹ̀ tó kàn lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí mímọ́, a fẹ́ ìdásí rẹ Ọlọ́run, ẹ wá dàpọ̀ mọ́ wọn Ọlọ́run, ẹ wá dá sí orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ Ọlọ́run, Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ẹ wá dá sí Ọlọ́run, ẹ wá dá sí Ọlọ́run, ẹ wá dá sí Ọlọ́run, ẹ wá dá sí situation torílẹ̀-èdè yìí dé lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mímọ́, ìdásí rẹ la bẹ̀bẹ̀ fún, ìdásí rẹ la béèrè fún. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa ẹ wá dá sí, Olúwa ẹ wá dá sí, Olúwa ẹ wá dá sí, Ọlọ́run ẹ wá dá sí, Ọlọ́run ẹ wá dá sí, Ọlọ́run ẹ wá dá sí. Tó bá jẹ́ ìbínú ni, Ọlọ́run ẹ rántí àánú. Ábákúkù sọ bẹ́ẹ̀, Olúwa ẹ rántí àánú. Ó ní Ọlọ́run rántí àánú nínú ìbínú. Olúwa ẹ rántí àánú. Onísáàmù sọ wípé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ pẹ́, nínú ojú rere rẹ ni ìyè gbé wà. Ọlọ́run tí ìyè ń bẹ nínú ojú rere rẹ, ẹ rántí àánú lórílẹ̀-èdè yìí. Olúwa ẹ rántí àánú lórílẹ̀-èdè yìí. Ọlọ́run ẹ rántí àánú lórí Nàìjíríà. Ọlọ́run ẹ rántí àánú. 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 Ẹ ro tàwọn àyànfẹ́ tó ń bẹ lórílẹ̀-èdè yìí. Ọlọ́run ẹ ro tàwọn àyànfẹ́ tó ń bẹ lórílẹ̀-èdè yìí. Ọlọ́run ẹ ro ti ìlérí àti májẹ̀mú tó ní fórílẹ̀-èdè yìí. Ọlọ́run ro ti ìlérí àti májẹ̀mú tó rí fórílẹ̀-èdè yìí. Ro ti ìlérí àti májẹ̀mú tó ní fórílẹ̀-èdè yìí. Wo ti oore ọ̀fẹ́ tó fi gba orílẹ̀-èdè yìí láàrin gbogbo orílẹ̀-èdè. Rántí wípé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè rẹ kejì ni. Rántí wípé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè rẹ ni. Ọlọ́run, orílẹ̀-èdè rẹ ni. Rántí àwọn bàbá nínú Olúwa tí wọ́n ti sùn nípa orúkọ rẹ, ní wọ́n ń gbàdúrà fórílẹ̀-èdè yìí. Ọlọ́run ẹ̀mí ọ̀run o, lórúkọ Jésù, rántí ìpè tó ti sùn, rántí àwọn ìpè àwọn àyànfẹ́ tó ń fọhùn lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, ro ti àánú lórílẹ̀-èdè yìí. Ẹ la orílẹ̀-èdè yìí kọjá. Olúwa, ẹ la orílẹ̀-èdè yìí kọjá. Olúwa, ẹ la orílẹ̀-èdè yìí kọjá. Ìlú le, ara ni ìlú, ara ni mẹ̀kúnnù, ara ni aláìgbàgbọ́, ara ni onígbàgbọ́. Ọlọ́run, ara ni àwọn tó ti mọ̀ ọ́, ara ni àwọn tí ò ti mọ̀ ọ́. Àtèwe àtàgbà ń kérora, àtobìnrin àtọkùnrin ń kérora. Ọlọ́run ẹ̀mí ọ̀run o, lórúkọ Jésù, ẹ rántí àánú fórílẹ̀-èdè yìí. Ẹ rántí àánú fórílẹ̀-èdè yìí Olúwa. Ẹ rántí àánú lórílẹ̀-èdè yìí. Ẹ rántí àánú lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí àwọn wòlíì, ẹ rántí àánú lórílẹ̀-èdè yìí. Ọlọ́run, ro ti àánú. Ọlọ́run, ro ti àánú. Ẹ fàánú dá sí, ẹ fàánú dá sí. Ẹ kọ́ àwọn aláṣẹ ní tí wọ́n ó ṣe. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gbé ìrànwọ́ dìde fórílẹ̀-èdè yìí ní ti ẹ̀mí. Ẹ gbé ìrànwọ́ dìde fórílẹ̀-èdè yìí ní ti ẹ̀mí. Ẹ gbé ìrànwọ́ dìde fórílẹ̀-èdè yìí. Ọlọ́run, nawọ́ agbára. Fàánú dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o. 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 Nàìjíríà, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó yá, gba ìtura, gba àṣẹ ìtura, gba ìdásí ẹlẹ́dà rẹ, gba ìdásí Elédùmarè, gba ìdásí ẹlẹ́dà rẹ, gba ìdásí Elédùmarè lọ́wọ́ aninilára bí ìjọba Mídíánì. Ó yá, gba òmìnira rẹ, ó yá, gba ìtúsílẹ̀ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Gba òmìnira rẹ, ó yá, gba ìtúsílẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o. Ọlọ́run, gbọ́ àdúrà látòrí aláṣẹ pírẹsidẹ́ǹtì lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí mímọ́, ẹ súre fún wọn lórí àwọn alábàáṣiṣẹ́pọ̀. Ẹ súre fún wọn lórí àwọn sẹ́nítọ̀, honorable. Ẹ súre fún wọn lórí àwọn ministers. Ọlọ́run, ẹ súre fún wọn lórí àwọn gọ́fúnà nípínlẹ̀ kọ̀ọ̀kan, ní kọmíṣánná. Ọlọ́run, ẹ súre fún wọn bí àṣẹ ti tò tẹ̀léra wọn tí ó darí lórílẹ̀-èdè yẹn. Ẹ̀mí mímọ́, ẹ súre fún wọn. Ẹ dàpọ̀ mọ́ wọn. Ẹ ràn wọ́n lọ́wọ́ nínú ọgbọ́n, nínú èrò, láti mọ ohun tó kàn, láti mọ ọ̀nà àbáyọ, láti mọ ohun tá a ṣe kára ó lè tu ìlú. Ẹ̀mí mímọ́, ẹ dàpọ̀ mọ́ wọn. Ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ gba ògo lẹ́ẹ̀kan sí Ọlọ́run ìpè àti májẹ̀mú. Ẹ súre fórílẹ̀-èdè yìí. Ẹ la orílẹ̀-èdè yìí kọjá. Ẹ̀mí mímọ́, ẹ pàṣẹ ìtura. Tàánú ni kẹ́ ẹ rò mọ́ wa lára o. A ó sì yìn ọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín.